Ẹ káàbọ̀ sórí ètò Honourable Tungba. Fún alálùjọ mẹ́ta tó gbéra tán ó yẹ jùlẹ̀. Olólo. ẹlẹ́ẹ̀kejì. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kẹta ẹ máa gbọ́ Mr. Honourable ló nìyẹn ìlú gàjí. Ẹ máa gbọ́ mo fẹ́ kọrin tẹ́lẹ̀ ṣùgbọ́n ibi tí Mr. Honourable ti gbélé ìwà lágbára ẹnájì yẹn pọ̀. tẹ̀lé ìyàtọ̀. mi ò ríru ẹnájì rí láyé. ọlọ́tọ̀ ní tòun ò tọ̀. ṣéjó yẹn pọ̀ àbí ó pọ̀. Honourable ó débẹ̀. ó tura. ẹ fún mi láǹfààní láti kí yín káàbọ̀ sórí ètò tiwa ètò Honourable Tungba ètò tí gbogbo ayé nífẹ̀ẹ́ sí àwa débẹ̀ báyìí eléyìí gangan ni àṣekágbá season 3 wọ́n ní egunla ló ń kẹ́yìn ìgbàlẹ̀ màmá mi sì yín o ojú ń ro mí o ẹ kí mi pẹ̀lẹ́jọ́ rẹ nínú ọlá mi gẹ́gẹ́ bí Honourable ẹ má gbàgbé wípé mo máa ń ṣe oore tó pọ̀ MC Sam fún gbogbo ojú tó ń wò wá nílé lọ́wọ́lọ́wọ́ báyìí. tẹ́ bá ti ń ṣe fídíò yẹn bá a ṣe ń ṣe bó tiẹ̀ jẹ́ pé eléyìí ni àṣekágbá eléyìí la fi máa káàdì season 3 eléyìí tá a wà ń bẹ̀ yín lẹ̀ ṣùgbọ́n Mr. Honourable ní kò ní jẹ́ bó ṣe jẹ́ bá a ṣe wà pé ẹ̀ tún ní jẹ̀bùn ẹ máa jẹ̀bùn. bẹ́ẹ̀ni tẹ́ bá ti ṣe fídíò yẹn pẹ̀lú #Honourable Tungba ẹ fi sórí péjì yín tẹ́ bá ti jù ú a máa rí ẹ̀bùn wà ńlẹ̀ ní bìrà ní bàbàǹdẹ̀ èèyàn 100 Mr. Honourable ní bá a ṣe ń ṣe àṣekágbá yìí wọ́n á tún wá kó trọ́fì ká yín mọ́lé. ẹ jẹ́ fún mi látẹ̀wọ́ ṣé mo ṣe tó ni. ó mà ga. àtẹ́wọ́ tẹ fún mi yẹn. ó mà ga. àtẹ́wọ́ tẹ fún mi yẹn. ó mà ga. wọ́n ní. ó mà ga. ó mà ga. wọ́n ní yìnyín kẹ́ni ṣe mí. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ ṣe yìn mí yẹn nínú ọlá ńlá mi ó mà ga. tó bá ti di ìjọ Thursday. bá a ṣe ń wo yìí. bá a ṣe ń wo lọ́wọ́ yìí. tá à ń ṣe fàájì yìí. gbogbo ilé ìgbafẹ́ tó bá wà tó ti mu ọtí trophy tó bá ti ra méjì màá ní kó fún ẹlẹ́yọ kan sí. ẹ pàtẹ́wọ́ Honourable àtẹ́wọ́ Honourable. ìwọ ṣáà ti rí dájú pé ilé ìgbafẹ́ tó wà tó ti ń ṣe fàájì wọ́n rẹ́gísítà pẹ̀lú àwọn aṣojú iṣẹ́ iléeṣẹ́ trophy ó dá mi lójú pé buy 2 get 1 free ẹ fúnra yín látẹ̀wọ́ ẹ jọ̀ọ́. èní yà á ga. èní mo ti rí láti bẹ̀rẹ̀. gbogbo àwọn tó wà ní agodo mo kọ́kọ́ kì í kú oríire. èmi fúnra mi kíra mi kú oríire. èmi kan kíra mi kú oríire. ire ni tèmi máa jẹ́ lọ́jọ́ gbogbo. ire ni tèmi máa jẹ́. gbogbo ojú tó ń wò mí lé sọ pé ire ni tiẹ̀ máa jẹ́ lọ́jọ́ gbogbo. ire ni tiwa máa jẹ́ lọ́jọ́ gbogbo. pẹ̀lú ògo Ọlọ́run àní mọ̀ṣì láíláí. àmín ẹ̀ pọ̀. eléyìí wa lọ́sẹ̀ yìí. eléyìí wa ta fẹ́ pè láti fi ṣàṣekágbá. ìkan ládé. ó pọ̀ fún wa ní sí ẹ̀.
ó wọlé ó wọlé ó pà fún àdìsí ó pọ̀. ẹ máa gbọ́ ṣe rí gbogbo àgbáńlá ayé wọ́n máa ń lo èdè kan irú Mr. Honourable báyìí tọ́ba débi wọ́n ní jàgàbá àgẹ̀ṣikólédé láwọn ibì kan wọ́n ní jàgàbá kan dé ṣùgbọ́n lágbolé fújì jàgàbá ń fẹ́ wọlé. eléré wa lọ́sẹ̀ yìí mo láyọ̀ láti sọ fún yín pé bàbá mi ni bàbá mi ni sẹ́ òun gangan ló ní orin òun ló ní. The Jagaban himself. Oh my God. Ikọ̀ mi gbẹja ńlá. Ẹja tó ṣe kàbí. Eléré wa lọ́sẹ̀ yìí. Ó dà pé ẹ fẹ́ mọ bó ṣe ń lọ gangan. Wọ́n bí mi dá kí n porúkọ ẹ̀ lórí ìdúró. Ẹ gbà mí láàyè. Eléré wa ní ọ̀sẹ̀ yìí. Ọmọ Nàìjíríà. King Wasiu Ayinde Marshal. K1 the ultimate. When the leader refuse, he come back, come be the cornerstone. This time when the leader refuse, he come back, come be the cornerstone. Traffic. This time when the leader reveals, now he come back, come be the cornerstone. Ṣùgbọ́n ẹ̀bá ṣe jẹ́jẹ́. Ṣe jẹ́jẹ́ ẹ̀rọra o, ẹ̀rọra ṣe jẹ́jẹ́. Ẹ̀bá ṣe jẹ́jẹ́, ẹ̀tọ́rùn wọn mọ̀ ṣe. Ṣe jẹ́jẹ́ ẹ̀rọra o, ẹ̀rọra ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ ẹ̀rọra, ẹ̀tọ́rùn wọn mo ṣe. Ẹ̀bá ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́ ẹ̀rọra, ẹ̀rọra ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ ẹ̀rọra, ẹ̀tọ́rùn wọn mo ṣe. Kápọ̀ mọ́ kẹsẹ̀ yọ, kò sì tún máa wọlé o, ìmọ̀lẹ́ o, olùkùtù pẹ̀lẹ́. Aha! Onípele lógún, alágbàbà lọ fún. Onípele lógún, alágbàjà lọ fún. Oníṣọ́bọ̀rọ̀ ládọ́ta o, kò gbọ́ bí mo ṣe ń wí. Àníyàn tọrùn mọ́ mọ́ ṣe. Kápọ̀ mọ́ kẹsẹ̀ yọ, kò sì tó máa wọlé o. Ìmọ̀lẹ́ o, olùkùtù pẹ̀lẹ́. Traffic tí mo ń sọ is the cornerstone. K1 the ultimate, the cornerstone. Aha!
trophy tí mo ń sọ. K1 the ultimate, the cornerstone. K1 the ultimate, the cornerstone. Èmi fẹ́rẹ̀ fújì o, òun fọ́tí ibi à, trophy cornerstone. K1 the ultimate, the cornerstone. Ogbe Fuji mi yọ olókoòkò. Ogbe Fuji mi yọ olókoòkò. Wọ́n àgbẹ̀ Fuji mi yọ olókoòkò. Ogbe Fuji mi yọ olókoòkò. Ṣùgbọ́n aláwa olókoòkò. Ṣùgbọ́n aláwa olókoòkò. Honorable ṣùgbọ́n aláwa olókoòkò. Honorable Ogbe Fuji mi yọ. Ọlọ́run ló gbogbo fà wá o. Ọlọ́run ló gbogbo fà wá o. Ọlọ́run ló gbogbo fà wá. Honorable ó gbé Fuji mi yọ. Trophy ó gbé Fuji mi yọ. Mo máa gbé Fuji mi yọ. Orí Ọlọ́run bá ní. Kájọ máa jẹun lọ. Orí Ọlọ́run ni. Orí Ọlọ́run bá ní. Orí lọ́wọ́ Ọlọ́run bá ní. Mo máa gbé Fuji mi yọ. Mo gbé Fuji mi yọ. Olókoòkò. Wọ́n lọ gbádùn ara ẹ Fuji tó ti stẹ̀bọ̀. Wọ́n lọ gbádùn ara rẹ Fuji tó ti stẹ̀bọ̀. Mo ní ọ̀gá lọ gbádùn ara ẹ Fuji tó ti stẹ̀bọ̀. Àwọn èèyàn tó mọ̀ ya yìí gbogbo wọn lọ jó Fuji. Àwọn èèyàn tó mọ̀ ya yìí gbogbo wọn lọ jó Fuji. Èèyàn pàtàkì tó mọ̀ rú ẹ̀. Èèyàn pàtàkì tó mọ̀ rú ẹ̀. Trophy. Èèyàn pàtàkì tó mọ̀ rú ẹ̀. Gbogbo wọn lọ gbé Trophy. Tàgbà tọmọdé tó mọ̀ yìí wọ́n lè fi bára wọn jó, wọn jó, wọn jó. Tàgbà tọmọdé tó mọ̀ yìí wọ́n lè fi bára wọn jó, wọn jó, wọn jó. Èmi máa gbá ọlọ́mọ gbá ẹnu lẹ́sẹ̀ fi pè kú lójú ọ̀nà. Èmi máa gbá ọlọ́mọ gbá ẹnu lẹ́sẹ̀ fi pè kú lójú ọ̀nà. Èmi máa gbá ọlọ́mọ gbá ẹnu lẹ́sẹ̀ fi pè kú lójú ọ̀nà. Ìròyà ó yá ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo Fuji o. Ìròyà ó yá ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo Fuji.
gbádùn ara wa lágbo fújì o. Èròyà óyá ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo fújì. Sísí mi tó wọ́n bàtà gogoro ìwọ kankan ó nẹ́. Èròyà óyá ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo fújì. Bọ̀dá mi ò ní fìlà gogoro ìwọ kankan ó lọ. Èròyà óyá ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo fújì. Ọmọdé òjò máa gbé kúrò nígbà tí mo fẹ́ yan fújì yẹn lọ. Èròyà óyá ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo fújì. Ìjọ máa gbé kúrò nígbà tí mo fẹ́ràn fújì yẹn. Èròyà óyá ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo fújì. Ìjọ máa gbé kúrò nígbà tí mo fẹ́ràn fújì yẹn gangan. Èròyà óyá ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo fújì. Ìjọ máa gbé kúrò nígbà tí mo fẹ́ràn fújì yẹn. Èròyà óyá ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo fújì. From one honorable, to another honorable, pass it on, Oh, we spread love and peace to vicinity. As honorable ways, I be elevating each other, be the priority. Yes, so from one honorable to honorable, we lift each other high, celebrating one another. Make me no idea of death, make we happy each other. Honorable, Wagbayi. Ẹ ṣe tàbí ò ṣe wá. A lè ṣe bójá tó lórí orí àsìkò. Ṣèbí ṣe wá ní kápẹ́lẹ́ ara ó, kálùlù ara lè ṣe. Mo ní ẹ ṣe tàbí ò ṣe wá. Yo, Àyìndé o. Àwọn àgbà tó gbẹ̀nà orílẹ̀-èdè ní máa bá ṣe ọwọ́ mi lọ. Wọ́n lájú mi ṣe Àyìndé o. Ìròyìn kò ló bá jù bá ń fúnlẹ̀. Ó ti dandan ẹlẹ́nu ni. Ọ̀rọ̀ tó kété tó bá ń balẹ̀ sọ nílé máa ń gbọ́. Aráyé mi kọ́ omi Àyìndé o. A ṣe tàbí ó ṣe wá. A lè ṣe wọ́n lẹ́kọ̀ọ́ orí àsìkò. Ṣèbí ṣe wá ní kápẹ́lẹ́ ara ó, kálùlù ara lè ṣe. Pápá lórí ìkùnú kò lólè o. Àwa ló lérè wá ẹni tó bá wúwo bẹ́ẹ̀. Aláìdé àpèlé ara bàbá ẹ̀ mú jòjò. Ẹni tó mọ̀ lọ́wọ́ kò ló ń jẹ́ méjì o. Dùkọ́ mú kókó. Ẹni tó mọ̀ lọ́wọ́ kò ló ń jẹ́ méjì o. Dùkọ́ mú kókó. Wọ́n bá jò nínú ìgbà yẹn lára ó tù o. Àní ìbọ́jọ́ nínú ìgbà yẹn lára ó tù o. Ìbàdàn ló mọ̀ wọn láìpò.
Ìbàdàn ló mọ̀ ó mọ̀ láìpò. ẹni sọ̀rẹ́ gbàjẹ́lá fún. Òṣèré Ìjẹ̀bú Ẹ̀gúsí ló Jésù. Àbí kò jẹ kọ́kọ́rẹ́. Òṣèré Ìjẹ̀bú Ẹ̀gúsí ló Jésù. Àbí kò jẹ kọ́kọ́rẹ́. Ìwọ tó bá ṣọ̀rẹ́ Ìjẹ̀bú gàrí ló mú sùn. Àbí kò jẹ kọ́kọ́rẹ́. Ẹni ṣọ̀rẹ́ gbàjẹ́lá fún. ẹni sọ̀rẹ́ gbàjẹ́lá fún. Ìwọ tó ṣọ̀rẹ́ gbà wá jẹ́lá fún. ẹni sọ̀rẹ́ gbàjẹ́lá fún. Àbí kó jèdè àbí kó jẹja. Àbí kó jà kan àbí kó jẹja. Àbí kó jèdè àbí kó jẹja. Àbí kó jà kan àbí kó jẹja. Ẹni ṣọ̀rẹ́ Èkó akété wa. Àbí kò jèrè àbí kò jẹjà. Ìwọ tó ṣẹ̀rẹ́ Èkó akété wa. Àbí kò jèrè àbí kò jẹjà. Tó ṣọ̀rẹ́ Èkó akété wa. Àbí kò jèrè àbí kò jẹjà. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Ó gbọ́ bí mo ṣe ń wí. Honorable Tungba. Màá wí fún wọn wípé ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè dá oró. Èèyàn bá yọlẹ̀ dá ohun burúkú ẹ̀ máa yọrù wọn ṣe. A ṣe wọ́n ní kọ̀ọ̀rọ̀, a tún ṣe wọ́n ní gbangba. Ẹni bá yọnu sí wa. Ẹni bá yọnu sí wa o. Tó ń dùn náà lára tiwa. Tó bá yọnu sí wa o. Tungba. Honorable Tungba. Ẹni bá yọnu sí wa o. Ó ṣọ́jú. Ìyọ́nú Ọlọ́run ọba. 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 Ìyọ́nú Ọlọ́run ọba òun ló máa rí. Ẹni bá yọnu sí wa. Tó ń tìjú Ọlọ́run ọba lára tiwa. Ó dùnú Ọlọ́run lára tèmi. Kò bínú iṣẹ́ Ọlọ́run. Ó ṣọ́jú. Ìyọ́nú Ọlọ́run ọba. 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 Ìyọ́nú Ọlọ́run ọba òun ló máa rí. Kẹ́mi àánú orí gbà. Adé orí ọ̀kẹ́.
níṣẹ́ lèmi jáyé orí mi o. níṣẹ́ lèmi jáyé orí mi o. wàásù ìdè níṣẹ́ lèmi jáyé orí mi o. ọmọdé báyọ̀ níṣẹ́ ni wọ́n jáyé orí ẹ̀. àánú orí gbà. Trọ́bì ayé là wájẹ o. ayé là wájẹ. ìṣẹ̀lẹ̀ ìjáyé orí mi. ìwọ jáyé orí ẹ̀. ẹgbẹ́ wọ́n mi níṣẹ́ ni wọ́n jáyé orí ẹ̀ o. ìṣẹ̀lẹ̀ mi jáyé orí mi. àánú orí gbà. Trọ́bì àánú là rí gbà. àánú là rí gbà. ọmọ aládé àlàáfíà. wàásù ìlú ọmọ aládé àlàáfíà. àìní ọmọ aládé àlàáfíà. ẹ̀yà kìnìún Júdà. ẹ̀yà kìnìún Júdà. gbogbo nílé Jésù. ẹlẹ́gbọ̀n iṣẹ́ ni wọ́n jáyé òbí ẹ̀ o. ọlọ́lọ́gbọ̀gbọ̀ fọlẹ̀. ọlọ́lọ́gbọ̀gbọ̀ fọlẹ̀. àánú orí gbà. àánú orí gbà. jẹ́ kọ́ máa wú ẹ̀ o. èébú oṣù. jẹ́ kọ́ máa wú ẹ̀. èébú oṣù. ẹ̀là jẹ́ kọ́ máa wú ẹ̀ o. èébú oṣù. jẹ́ kọ́ máa wú ẹ̀. èébú oṣù. ọ̀nàrẹ́bù Túngbà jẹ́ kọ́ máa wú ẹ̀. èébú oṣù. sọ́mi ọmọdé wáyọ̀ jẹ́ kọ́ máa wú ẹ̀. èébú oṣù. Ìlọrin Àfọ̀njá Ìlọrin ẹnu dùn jí ọ. jẹ́ kọ́ máa wú ẹ̀. jẹ́ kọ́ máa wú ẹ̀ o. Omi ojì sòrò, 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 omi ojì sòrò. Honorable, pass it on. From one honorable, yeah, to another honorable, pass it on, yeah. Oh, we spread love and peace to vicinity. As honorable ways, I be elevating each other, be the priority, yes. So from one honorable to honorable, we lift each other high, celebrating one another. Make we no hide of this, make we help each other. Honorable Wagbayi. Honorable. Wagbayi. Honorable. Wagbayi. Ó débẹ̀. Ó tura. Mo sọ fún yín mo ní lẹ́ni lálà olú. Akutupo wu. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ohun K1 the ultimate bó ṣe ń sẹ́ àwọn tí mi ò rí jó lẹ́sẹ̀ wọn rí MC Sam. Ìsọ̀nà ṣé ẹ mọ̀ pé ní season 1 mo sọ fún yín pé ní street wọ́n ń pariwo pé ṣé ẹ láǹfààní àti gbé K1 wá. Ẹ dẹ̀ sọ pé ó máa happen. Mo sọ fún yín mo ní wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́yìn Ọlọ́run iléeṣẹ́ trophy line. Ẹ pàtẹ́wọ́ torí Ọlọ́run fún iléeṣẹ́. Bẹ́ẹ̀ ni bó ṣe ń lọ inú mi dùn yàtọ̀ lénìí. Bẹ́ẹ̀. Mo tún ń tẹnumọ́ mò ń fẹnu sí i. Mo ní mo fẹ́ fún èèyàn 100 people mo fẹ́ fún wọn ní ọtí ọ̀fẹ́. Báwo ló ṣe máa gbà á? Kò níra rárá bó ṣe ń wo ètò Honorable Túngbà yìí. Ìwọ gbé fóònù ẹ kó ṣe fídíò post ẹ sórí péèjì ẹ kó wá lo hashtag Honorable Túngbà sí láì dára ẹ láàmú màá ní kí wọ́n gbé ọtí wá bẹ́ẹ̀ lé bẹ́ẹ̀ ni. Ẹ pàtẹ́wọ́ fún Mr. Honorable Ó dáadáa. pọ̀ Wagbayi ẹ ń kì mí jú o. Ẹ mọ tó ṣẹlẹ̀. Ẹ ń kì mí jú o. Ẹ̀yin tẹ́ wà lé agodo ṣe láìkì Mr. Honorable bó ṣe dúró yìí. Ṣé wọ́n tan ná? Ẹ sọ pé wà. Ẹni kan yí ipò kẹrin ṣe. Ó mà. Tọ́nà wà rí sí i.
ẹ̀yin tí wọ́n lé bẹ́ẹ̀ ṣe ń wo Mr. Honourable tí wọ́n ń dábìí ẹnu tó ń rọ̀ bí òwe tí gbogbo ẹ̀ ń ṣe kí ni tó ń ṣáná bìlà. bẹ́ẹ̀ni. ilé-iṣẹ́ kan bẹ́ẹ̀ ṣe ń wò lójú móhùnmáwòrán yìí La Vida Bespoke. àwọn ni. àwọn náà ní ká máa bìzà báyìí. bẹ́ẹ̀ mi ṣe ń bìzà ní MC Sam náà bìzà. àwọn náà ní ká máa bìzà sórí ọwọ́ báyìí. o ti ẹ jẹ́ kí n má parọ́ tán ẹ̀. ìyẹn aládùnkẹ́ pè mí lé ó ní bó ṣe máa ń rí lórí Honourable Tugba yìí ń bà mí lẹ́rù. ó tún yàtọ̀ sí. mo ní kí ló ń bẹ̀ lẹ́rù ó ní mo ti máa ń fáyín jù. ó ní mo ti máa ń fáyín jù. ojú wa ń tì mí. ìyá aládùnkẹ́ ibi tẹ́ ẹ bá Mr. Honourable dèrè ẹ̀ ń tọ́jú wọn wọ́n ń tọ́jú wọn àbọ̀ tọ́jú wọn báyìí. ó pọ̀ jù. Listen, is this guy handsome? Is he handsome? ẹ stop ẹ jọ ẹ má jà lọ síbẹ̀ yẹn stop ẹ káyì. bá ṣe máa ń lọ abala adẹ́rìnpòṣónú òun la dé yìí ẹ ṣáà mọ̀ ṣé wàá rí adẹ́rìnpòṣónú wa lọ́sẹ̀ yìí. adẹ́rìnpòṣónú tá a máa fi kásẹ̀ ètò Honourable Tugba ní season 3 lélẹ́yìí. bá a ṣe ń ṣe tí ẹja ńlá wọlé lórí ìkànnì fàájì orin. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ náà ni ẹja ńlá wọlé lórí ìkànnì fàájì adẹ́rìnpòṣónú. adẹ́rìnpòṣónú wa ní ọ̀sẹ̀ yìí. kí lẹ pé ṣé ẹ máa ń gbọ́ dáadáa tí n bá fọwọ́ gbá ẹ mú. ẹ̀jẹ̀ ó sì gbẹ. ẹ̀jẹ̀ á gbẹ. Honourable àgbà yìí. Black Kamaru àti èmi lọ́ba. ṣáná àwọn adẹ́rìnpòṣónú pẹ̀ pàápàá jùlọ èmi lọ́ba mo ṣàánú ẹ̀ nínú àánú mi. ó ti kọ́kọ́ rí mi fín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ẹ ṣáà mọ̀ Honourable tá bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí. àfitòsí fàmọ́ra òun ló jẹ́ kí n gbé débílẹ̀ ní èmi lọ́ba àti Black Kamaru. ẹ jẹ́ bá mi fún ọ ní ọ̀tọ̀wọ́. àbẹ́ẹ̀ni bí wọ́n ṣe rí eléyìí ó rí mi fi tẹ́lẹ̀ ṣùgbọ́n kí la fẹ́ ṣe a máa ṣàánú ẹ̀ náà ni. Bros, if I hold you in my hand, your blood may be dry. Your blood will dry. It may be, It but not dry. be dry. ẹ má tí ì sọ kankan ná. All right. àkọ́kọ́ ni wípé First of all is that ó dùn mí gan it pain me much. wípé wọn ò kírèètì ríǹgì síbí And they don't create a ring here kẹ́kọ̀ọ́ fàyè ìjà díẹ̀ lẹ̀ síbí. for you to leave a chance of a fire here. bọ̀dá tá kú ń bì yẹn. That brother come on in around bọ̀dá here. jẹ̀lílì yẹn. That brother Jalili. bọ̀dá gẹ̀ẹ́sìkólé yẹn. That brother that Kejikole. mo fẹ́ lù wọ́n. I want to beat him up. mo dẹ̀ sì máa lù wọ́n And o. I'll still beat him up. tí n bá lù wọ́n bí If I don't- màá lù wọ́n ta. If I don't beat him here, I'll beat him outside here. àbí òye yín. Don't you understand? torí wípé àwọn bá yín lọ́fíìsì yín. We came to your office ẹ dẹ̀ wá ń rí wọn fín. and you come down to the ring waffle. mo sì máa lù wọ́n o. I will beat you up. ṣẹ́rí tó bá ti jẹ́ tòyìnbó bọ̀dá yìí ẹ má wo ṣáìdì ibẹ̀ yẹn àwọn ọ̀kàwé ńlẹ̀ yìí àbí kò yé yín àwọn ọ̀kàwé ńlẹ̀ yìí ta ló mọ̀ sẹ́yìn ṣáìdì ibẹ̀ yẹn náà ti kàwé ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ bẹ́ẹ̀ má bínú o ṣáìdì ibẹ̀ yẹn náà ti kàwé àbí kò yé yín n tó fà á nìyẹn á dára fún yín It shall be well with you. ọlọ́run kò dáwọ́lé May yín God lay hands on you. èmi náà ń pè ní senior evangelist ọba This is me, senior evangelist Alba. ó wá dùn mí gan nígbà tán pè mí It paid me so much when they called me. tán ní kí n wọlé síbí. They say that I should come in here. Package mi dáadáa. You ain't package yours well. Ṣé nígbà tán pè mí ní 2 weeks ago tí mo But then wà when they come in 2 weeks past, tí mo wà l'Amẹ́ríkà. when I was in America, Nígbà tán wọ́n dá òtún ẹ̀ bọ̀dá kan gbọ́nrín níbẹ̀ yẹn ó ní irọ́ ni. he said, this is like, Mo lọ sí Amẹ́ríkà ní 2 weeks ago. I went to America 2 weeks back. Bẹ́ẹ̀ ni kò ju bí ọjọ́ mẹ́ta ní ìsìn tí mo dé. It doesn't reach the, like, Ojometa to I come. Ẹni? It doesn't reach the Ojometa when I come. It doesn't reach the ọjọ́ Not mẹ́ta. that when I come. Ẹ pẹ̀lẹ́ á dára fún yín. Amen. Ọlọ́run kò dáwọ́lé yín. Ọlọ́run kò tún ọpọlọ yín tò. Amen. Ẹ pẹ̀lẹ́. Ṣé rí nígbà tí mo lọ sí Amẹ́ríkà yẹn When I went to America, mo dé níbi ìjẹta. I came back in the Ejeta. Do ojú àlá mo ti lọ o. I went by a dream. Ẹ má máa ẹ ti yé yín ojú àlá ni. So torí ẹ̀gàn mo ṣe wálé torí show yìí mo ṣe wálé. So that's why I came back. Nígbà tán pè mí níbẹ̀ When they come in there, tán pè mí síta. I'll come out.
àwọn èèyàn forí sílẹ̀ báyìí. People were lying in wọ́n dẹ̀ ka ẹsẹ̀ sókè. and they carried their leg up. ó wá yà mí lẹ́nu nígbà tí wọ́n pè mí níbí. I can come wonder why when they're coming back. tí orí yín sì wà lókè. When everybody head is up. ẹsẹ̀ yín ni mo expect kẹ́ ẹ kó sókè. I wonder and I saw your legs down. kórè yín wà nísàlẹ̀. kọ́ ní kí ló dé. I said why? kẹlẹ́ ẹ fẹ́ wẹ́kọ̀ ọ̀bọ̀n mi ni. Yeah. a dára fún yín. It shall be well with you. ọlọ́run kò dáwọ́ lé May yín. God lay hands on you. ṣé ẹ rí Honorable Tungba kò ní ìbàjẹ́ o. Honorable Tungba, it shall never budget. kò ní ìbàjẹ́. It will never budget. ẹ wẹnu àwọn méjèèjì tẹ́ ń wò You yìí. see our two mouths. ẹnu wa gbẹ ju iyẹ̀pẹ̀ desert lọ. Our mouth is dry like a sand in the desert. kò sí owó kankan nílẹ̀. There is no money on ground. ẹ wá wò ó náà o. Now, tẹ́mi bá wà wò ṣùṣù pé kí n mú yín sọ́wọ́. and if I look you, to hold you in my hand. ẹni. If I look you, to hold you in my hand. mo ní tí mo bá wò yín sùnsùnsùn. If I look you, to hold you in my hand. Let me jẹ́ bẹ́ẹ̀ o, ìráyè. if I look you sùnsùnsùn. ẹ má bínú ṣẹ́rẹ́ ní tẹ́ ń wò yìí. Don't vex. You see me as you are looking at me. Evangelist Kamon ni wọ́n. Evangelist Black man. a ṣe ìjèrè ọkàn wọn ni. They just did my life. nígbà kan wọ́n ti ṣáko lọ rí. Some time pass, I'll be far away. àbí kò yé eyín. Don't you? wọ́n fi ìgbà kan ṣáko lọ. I'll be far away. ọ̀rọ̀ mi ò yé wọn dáadáa. ihun tí mò ń sọ ni pé wọ́n ti fi ìgbà kan wọgbó lọ rí. Evangelist. Baba, if you want to preach you. I don't like all this bagala way you do me. Ego, I think, Baba, I'm paying you. Baba, they've been sleeping. Is Mama suffering today? No, Mama suffering on Pocoli. Mama suffering on Ramajago. Ma paying you, why? Ma paying the way with it. The Mama preach. Mama, if you make a body. a dára fún yín. Amen. ọlọ́run kò dáwọ́lé yín. Amen. ọlọ́run kò tún ọpọlọ yín tò. Amen. ẹ má sá àbínú o. àbí kò yé eyín. àṣẹ ń jèrè ọkàn wọn bọ̀ wẹ̀rẹ̀ ni wọ́n o. àbí kò yé eyín. gbogbo nǹkan bá ṣe ẹ máa lẹ̀ bẹ́ẹ̀ o. àbí kò yé eyín. bẹ̀rẹ̀ sí wèmí gẹ̀mí náà gbádùn tààrà o. àbí kò yé eyín. ṣùgbọ́n mi ì fẹ́ jẹ́ kí wèrè di méjì. lèmi náà ṣe ni mo ṣe dákẹ́ o. mi ì fẹ́ bá bí jẹ́ ni àbí kò yé eyín. a dára fún yín. Shall be well with you. ọlọ́run kò dáwọ́lé yín. May God lay hands on you. lóòótọ́ ká má parọ́ tán. Truly, make we know life ourselves. bá a ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́ yẹn. As we are doing our evangelisting, ẹ má wà confuse o. don't be confused. ọlọ́run ò pè wá o. God don't call us. àbí kò yé eyín. Don't you ṣe mọ̀ understand? pé kọ́lọ́run pè ẹ̀yàn tí kéèyàn pera ẹ̀. Yeah. àbí kò yé eyín. ọlọ́run kọ́ ló pe àwa. God don't call us. àwa la pera We wa. call ourselves ṣe ourselves. pé tó bá tó táìmù kan tó bá dé level kan. And I know when you reach some level, tẹnu èèyàn bá gbẹ when our dágbárí. mouth dry, oríṣiríṣi àìdá tó lè fi rówó láma wá sórí ẹ̀. nígbà tẹ́mi lè rò pé kò sí bó ti fẹ́ jẹ́ tálẹ̀ǹtì wà tẹ́yẹ pé àbí kò yé eyín. òun ló fà á o. that's what causes it. tẹ́ bá wo ọwọ́ evangelist Kamon dáadáa. When you see evangelist Black coming around, wọ́n ṣe pa kínní mẹ́gbẹ̀ẹ́ dictionary ni o. you see, àbí kò yé eyín. kì í ṣe bible o. it's not àbí Bible. èmi náà tẹ́ dẹ̀ ń wò yìí. And you see kí n me, tí mo gbé dání. what I hold in my hand. bí ìgbà tó fẹ́ fojú jọ báyìí àbí kò yé eyín. You want to look like a Bible. jọ́ta lásán ni. It's just a jot. àbí kò yé eyín. You jọ́ta lásán understand? ibi tá a máa ń kọ kínní sí. bí ìdáàrí lásán ni. Yeah, it's not àbí a kò yé diary. eyín. It's not a a dára diary. fún yín. It shall be well with you all. ọlọ́run kò dáwọ́lé May yín. God lay his hands on you. ọ̀rọ̀ kan ká mi lára gan. I'm hungry. ẹni I'm hungry. mo ní ọ̀rọ̀ kan ká mi lára gan. Something is paying me. I'm hungry. angare. angare. I'm hungry. kò sí wàhálà. mo ní nǹkan ká mi lára ẹni yóò angare. kò sí wàhálà. kí ni kan ká mi lára gan. Something is paining me. ní kí ni yẹn. Say, what is it that? ẹ má bínú kẹ èmi ti já yín tẹ́lẹ̀ pé Ọlọ́run ò pè mí o. ẹ má It's not fojú this. yẹn wò mí náà o. God don't call me, but ẹ sì máa rí mi bí ẹni tí Ọlọ́run pè o. you see me as persons that God calls. kí ni kan ká mi lára gan. Something is paining me. ní kí ni yẹn. You don't ask me what. a dára fún yín. It shall be well with you all. ẹ wo léèṣì tí mo wọ̀ yìí. You see this lace that I wear. ẹ wo léèṣì. You see this lace. tẹ́ ẹ bá wo léèṣì tí mo wọ̀ yìí. If you see this lace well, ṣe lè láìdí ọdún tán ṣe. can you believe the years that made that cloth? a dára fún yín. It shall be well with you. Ọlọ́run kò dáwọ́lé May yín. God lay his hands on you. ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́. ó ti pẹ́ gan. It has been laid. tán ti ṣe léèṣì yẹn. They've done the lace. ṣó wá dáa Is it good kéèyàn wọrú léèṣì báyìí. for person to wear this kind of lace?
kó wọ wọnú bank. To go to bank. Àbí kò yé yín. Pẹ̀lú léèṣì agbára tí mo gbé wọ̀ yìí. With the blaze of the powerful. Àti fìlà àbàmì yìí. With the power, with the horrible cap. Ṣẹ́rí kí lẹ sọ. With the horrible cap. Ọ̀rọ̀fù. Cap. Láì ṣe vampire. Ṣé ìmọ̀dé fìlà ọ̀rọ̀fù? It's an horrible cap you wear. Adara fún yín. Amen. Ọlọ́run kò dáwọ́ lé yín. Amen. Ọlọ́run kò tún ọpọlọ yín tò. Amen. Ẹ̀rí kẹ́ mò ń tẹnu má dùn àyẹn. Ọpọlọ wọn ò sẹ́tù rí. Àbí kò yẹ ọlápàjọ wá gan ni tó yẹ kí mò ń kàmọ́ ibi ẹ̀ ti mọ̀ níbí láàrin ìṣẹ́jú méjì. Àbí kò yé yín. Wọ́n lè dédé kú omi kálá àwọn fẹ́ di kámẹ́rà mú. Àwọn fẹ́ bá yín handle àbí kò yé yín. Adara fún yín. It shall be well with you. Ọlọ́run kò dáwọ́ lé yín. It shall be well with you. Láì fi àkókò ṣòfò. We don't take much time. Ṣẹ̀rí story léèṣì tí mò ń sọ lọ yẹn. The story of the list I'm talking about. Mo fẹ́ fi àdàgbà ẹ̀rọ. I want to use the adagba to run. Torí story léèṣì yẹn gùn gan. Because the story matter is long. Pẹ̀lú fìlà yẹn. With the cap on our wall. Adara fún It shall be yín. well with you. Ọlọ́run kò dáwọ́ lé May yín. God lay his hands on you. Ọlọ́run kò tún ọpọlọ May yín God tò. remind and rebrain your brain. Ẹni. May God remind and brain your brain. Ẹ má ẹ jẹ́ ká forí ẹ̀gún síbẹ̀ yẹn. Kò yé yín. Torí Ọlọ́run ọ̀pẹ̀ mi inú ti ń bẹ̀ mí ní alẹ́ sọ́ di kíní níbi. Tẹ́gbẹ́ ẹ̀yin gan tẹ́ ẹ̀kọ́ wà lẹ́ máa mú wa pé ká má jà mọ́. Àbí kò yé yín. Adara fún yín. Ọlọ́run kò dáwọ́ lé yín. Ń jí ibùta. Immortal shall Ibo la gbà wá ná. Báyìí ni. Ibi tẹ́mi fẹ́ gbà rí. Àbí kò jẹ́bi lẹ́yìn fẹ́ gbà. Ẹ̀yin ẹ gbà bí. Àbí ká jà díẹ̀ ká tó máa lọ ní. Bàbá tó bá jẹ́ ti jà máa jà o, bó di jà láwa o. Bàbá yín jà o, bó di jà láwa o. Bódìjà máa níbí lónìí. Bẹ́ẹ̀. Àbí bódìjà kọ́. Bá ti jà kó di jà. Ẹja ajá díẹ̀ náà. Kájà. A lè rí rẹ́ẹ̀fù. Sáré rẹ́ẹ̀fù kò sí. Tàbá yọ Jésù ní Jésù máa dèṣù lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ bá wọrí kò sí. Ìyẹn dọjọ́ mi ọjọ́ rí. Ẹ pẹ̀lẹ́ ká dára fún yín. It shall be well with Ọlọ́run kò dáwọ́ lé May yín. God lay his hands on you. Ìjì ibùta. Immortal shall lie. Honorable, pass it on. From one honorable, yeah, to another honorable, pass it on, yeah. Oh, we spread love and peace to vicinity. As honorable ways, I be elevating each other, be the priority, yes. So from one honorable to honorable, we lift each other high, celebrating one another. Make we no hide updates, make we happy each other. Honorable Wagbayi. Wàá gbà yìí. Honorable. Wàá gbà yìí. Ó débẹ̀. Ó tura. Ẹ jẹ́ bá mi fún àwọn adẹ́rìn-pòṣónú wa ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Bàbá yẹn fọ́ ni. Láàárín èmi àti ẹ̀mí ò lè pé kó bá mi interpret máa pa ni. Àwírù ohun wírù. Mo sọ fún yín pé eléyìí ni àṣekágbá ètò ní season 3 tá a wà yìí. À ń bàbọ̀ láti bẹ̀rẹ̀ títí tá a débi tá a dé yìí ó dẹ̀ dá mi lójú pé ẹ̀ ń gbádùn ẹ̀. Níbi tá a dé yìí, mo fẹ́ ká tiẹ̀ wo ibi tá a ti ń bọ̀. Àwọn olóyìnbó á ní the journey so far. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká wo ibi tá a ti ń bọ̀, ká wo ibi tá a bá dé, ká wo bí a ṣe ju ṣùgbọ́n sí àwọn èèyàn lé bí wọ́n dẹ̀ ṣe ń gbádùn ètò Honorable Tungba. Honorable Tungba. Ó wá dorí Adéṣẹ́wà mi ò ọmọ o. Ọmọ wa dé mi. Adéṣẹ́wà o. Ọmọ olódò mọ́bà. Ìwọ olódò mọ́bà. Ọmọ bá tó ní mẹ́rẹ́. Ìwọ ò ní lẹ́kùn. Wọ́n ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ẹrú lálá. Náà fi délé níwò. Ọmọ bá tó ní mẹ́rẹ́. Wọ̀rọ̀ lé ọ. Wọ̀rọ̀ lé ọ. Ọmọ máa bí kọ́ra kọ́. Wọ̀rọ̀ lé ọ. Ọmọ máa bí kọ́ra kọ́. Ilé Ṣálẹ́wà rí ọ, ọmọ wọn lòdò ẹ̀gí, ṣòdòdòrí, ìfúgbòdàdó, lẹ̀kẹ́ odò, bòdé fàkọ̀. Gbọ́ àmì iná tó bá gbọ́ mi ò torí àmì iná gbogbo kogi àmì iná máa ní ìdí ńlá. Ìdí rẹpẹtẹ, àmì iná kogi bàbá ńlá. Àmì iná lóhun tó ń ṣẹlẹ̀. Jùdí bẹ́ńbẹ́lẹ́, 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 ọmọge jùdí bẹ́ńbẹ́lẹ́, jùdí bẹ́ńbẹ́lẹ́, jùdí bẹ́ńbẹ́lẹ́, jùdí bẹ́ńbẹ́lẹ́. Ẹ̀yin bọ̀bọ̀ ṣe fẹ́ gbà. Jùdí bẹ́ńbẹ́lẹ́, jùdí bẹ́ńbẹ́lẹ́. Ẹ má má ṣe gbà rárá. Honorable làwà. Ọmọ mi o. Ó sọ pé
tì mí o. Oyè owó mi dà. Àwọn tọ̀nà rébù ló wọlé yẹn o. Ìsàlẹ̀ kó ìtọ́jú ìbàdàn ẹ ṣílẹ̀kùn. Àwọn onílé fẹ́ wọlé owó rẹ̀ èèyàn rẹ̀. Adébáyọ̀ fẹ́mi fẹ́mi. Yá pàrípà. Yá pàrípà gbogbogbò. MC Sam, ẹ̀yin tọ́nà rébù ló wọlé yẹn o. Ìsàlẹ̀ kó ìsàlẹ̀ gbọ́dọ̀ ẹ ṣílẹ̀kùn. Àwọn onílé fẹ́ wọlé owó rẹ̀ èèyàn rẹ̀. Owó rẹ̀ èèyàn rẹ̀. Ọ̀nà rébù rẹ̀ èèyàn rẹ̀. Ọ̀nà rébù rẹ̀ èèyàn rẹ̀. Ọ̀nà rébù rẹ̀ èèyàn rẹ̀. Kíkẹ́ kíkẹ́ after this kíkẹ́ ṣẹ́rú àwọn. Ṣe wípé máa gbọ́ mo ní àti ṣídìímá. Onídìílá onígbòhùn lọ sí ìdìímá. Àìsíkù ló fi mí rà o. Dáyọ̀ mọ́ o, ó yára dáyọ̀ mọ́ o. Ibi dáyọ̀ mọ́ o, àwọn ìkíbi mọ́. Yé dáyọ̀ mọ́ o, ó yára dáyọ̀ mọ́ o. Ibi dáyọ̀ mọ́ o, àwọn ìkíbi mọ́ o. Dáyọ̀ mọ́ o, ó yára dáyọ̀ mọ́ o. Ibi dáyọ̀ mọ́ o, àwọn ìkíbi mọ́ o. Honorable ṣẹ́ni pé àwọn èèyàn ò ṣe é gbà láyè. Ọlágbára. Lọ́kàn pé mo kàn gba Kúnlé àfọ́dù láyè wo tó dánwò ẹ̀yin náà wo nǹkan tó dánwò. Ó ga gan. Ẹ jẹ́ fún Honorable ní àtẹ̀wọ́lẹ̀ kan sí i. Ìrìn àjò yẹn dùn àbí ó dùn? Ó dùn. Ìrìn àjò yẹn dùn àbí ó dùn? Ó dùn. Bó ṣe máa dùn lọ ní orí ètò Honorable Tungba ni. Bẹ́ẹ̀ ni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ti ẹ̀ ní ibi kan tí MC Sam tó ti ṣe báyìí tó ṣe báyìí mo ní kí ni. Wọ́n á rò pé bẹ́ẹ̀ ló mọ̀ ọjọ́ tó. Ó débẹ̀. Ó tura. Ó débẹ̀ ó tura. Mr. Honorable. Káyì máa ń jẹ bẹ́ẹ̀ jọ. Ẹ má gbàgbé gbogbo ejú tó ń wò wá lé pátápátá à ń fi àdàgbà ètò rọ̀ yìí. Ṣùgbọ́n bákan náà nínú ọlá ńlá mi gẹ́gẹ́ bí Honorable mi ò ní ṣàlàyé má ṣe bí mo ṣe máa ń ṣe. Tó bá fẹ́ ọtí ọ̀fẹ́ máa wo ètò Honorable Tungba báyìí kó wá fídíò ara ẹ post ẹ sórí page ẹ ìwọ ṣáà ti lo #Honorable Tungba ló sì wo èmi fúnra mi èyàn 100 àkọ́kọ́ bẹ́ẹ̀ ni mo ní máa ní kọ́kọ́ ọtí wá bá wọn lé bẹ́ẹ̀ ni bákan náà nínú ọlá ńlá mi ní gbogbo ọjọ́ Thursday tó bá ti ń ṣe fàájì ní ilé ìgbafẹ́ ìwà ọ̀rá ọtí Honorable méjì màá ní kí wọ́n fún ẹlẹ́yọkan lọ́fẹ̀ẹ́ sí. Ẹ pàtẹ́wọ́ fún Mr. Honorable dáadáa. Ìyẹn là ń pè ní buy two get one free. Wọ́n ṣáà ti rí dájú wípé ilé ìgbafẹ́ tó wà wọ́n rẹ́gísítà pẹ̀lú iléeṣẹ́ àwọn aṣojú Trophy Lager. Bẹ́ẹ̀ ló ṣe ń lọ. Bákan náà lórí ọwọ́ tí a wà yìí ẹ má gbàgbé abala tó kàn abala ta ló lágbo. Ibi tá a ti máa túlẹ̀. Abala ti tèmi ni ta ló lágbónú èmi àti yín ta ló máa ní àǹfààní kí K1 the ultimate kó kí òun léni láì sanwó rárá. Èmi wà ń bí o. Iléeṣẹ́ Honorable ń ṣe bẹ́bẹ́ o. Kéèyàn wà pẹ̀lú Máyégún kó dẹ̀ máa ná £1. Kó dẹ̀ máa gba wọlé Máyégún ó pọ̀ o. Ẹ pàtẹ́wọ́ fún iléeṣẹ́ Honorable dáadáa. Níbi tí a dé yìí ẹ jẹ́ ká sáré lọ sókè lọ́hùn ká wá padà wá sí abala ta ló lágbo. Ó wá tó lórí ipò ìkò tó bí májò sọ́tún májò sòsì ọwọ́ ọjọ́ gẹ̀gẹ̀. Tòlú lọ pé Adédèjì. Ìjẹ̀ṣẹ̀lẹ̀ ní àtẹ̀ káwọn mẹ́lẹ̀ ní ẹ̀wẹ̀lẹ̀.
èsì wọn fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀yẹlẹ jẹ́ ṣùgbọ́n tí ń fọ̀gẹ̀dẹ̀ ní dodo ní sẹ́yìn ẹrú ọmọ ògùnkùn lóde Ìjẹ̀ṣà ọmọ ògùnkùn olóbì kan wọ́wọ́ ti wọ́ olóbì kan wọ́dọ̀kọ̀ ìbáná obì tó bá tẹ́tẹ́ ní àwọ̀ sẹ́rù ẹni èjì ó tẹ́tẹ́ ní àwọ̀ sí gbogbo ọmọ ẹranko wárí mú jẹ ẹlẹ́ni atẹ́ẹ̀ká mi ní Ìjẹ̀ṣà bí oníkàgbà Ìjẹ̀ṣà kí n má jòbì tó gbó kákákákákákáká olówó Ìjẹ̀ṣà ló ń sin tolótòlù ẹrú bàbá wọn ló ń sin pẹ́ẹ́pẹ́yẹ olùlọ́pọ̀ ẹ̀ máa dédé jì àṣírí ẹ̀kọ́ ẹ̀kọ́ ní tú bámi ṣe òye pàmí ẹ̀gbá ọmọlúṣà bí ọmọ gbogbo akálà ẹ̀gbá tí ń gbani lọ́wọ́ ìṣòro nílùú Tẹ̀gbálé àánú òye wọlé mo kí ẹ dọ́sùn àánú olúwakẹ́mi ìrìn òye òun ni pòdúsà wa ìwọ ọmọ wọn lọ́dọ̀ ọba ọmọ ọba tó olúmèrè ọ̀ọ́lẹ̀ ọ̀ ọmọ abí kan rẹ̀ kan ọ̀ọ́lẹ̀ ọ̀ ọmọ abí kan àkó ìwọ nílé ọ̀ọ́lẹ̀ ọ̀ ọmọ abí kan rẹ̀ kan ọ̀ọ́lẹ̀ ọ̀ ọmọ abí kan àkó ìwọ nílé. Túndé ọmọ tọdún jọ Òkè Ìbàdàn lé olúyọ̀lé o Ìbàdàn máa jà máa jà bó ṣe kára wájú lẹ́rú ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá olódò owó kẹ̀ríkẹ̀rí lójú ológun ọmọ àgbọ̀ kẹ́kẹ́ má kẹ́ ọmọ àgbọ̀ yàyà máa yà lólúyọ̀lé ní ilé ọmọ tọdún jọ túndétúndé ọdún jọ mo kí ẹ ọmọ tọdún jọ túndétúndé mi ní Ìbàdàn Ìbàdàn ọmọ ọlọ́lá ni wọ́n Adébọ́lá ọmọ bàbá túndé Débọ́lá Ìbàdàn ọmọ ọlọ́lá ni wọ́n ọmọ ọlọ́lá ni wá ọmọ ọkùnrin àtọmọbìnrin ó dára Àyìnà Ọlọ́run fẹ́mi a ó sì máa Ìbàdàn ìlú olóyèdè ìlú Ògúnmọ́lá. Àyìnà Ọlọ́run fẹ́mi Òkè Ìbàdàn Olúbànjí ọmọ Olúfẹ́mi Òkè Ìbàdàn ìlú olóyèdè ìlú Ògúnmọ́lá. Adé ọ̀pá Fúnmiláyọ̀ Òkè Ìbàdàn ní Olúyọ̀lé ìlú olóyèdè ìlú Ògúnmọ́lá. Ìlú olóyèdè ìlú Ògúnmọ́lá. Ọlání Ìmọ̀yẹ̀kú Ọ̀yọ́ ọmọ Aláàfin ọjọ́ pàṣẹ kí ọmọ àtìmá ọ̀nkọ́lọ́wọ́ pé kówó ọ̀nkọ́wọ́ pàpẹ́ kó fọgbà ńlẹ̀ àṣekọ́ lè bá àdìjà kó lè bá àdàpọ̀ ní. tó sọ́ta jẹ́ ìtọ́jú aláàrùn. Ọ̀yọ́ mi sì ẹ̀tọ́jú làwọn ìdè fún wa. Ọláyíwọlá láàrin ìdí mi. Ọlání Ìmọ̀yẹ̀kú Adé ọ̀pá Fúnmiláyọ̀ Ìbàdàn Babalọlá Rúkàyátù Ìbàdàn nílé Olúyọ̀lé gbogbo yín mọ kí Akíntúndé Sùláìmọ́n Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé o Adéyẹmí Ọmọkọ́yìndé Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé o Rahim Kabiru Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé Joshua Gbádégẹṣin Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé o kí yín Rahim Latifu Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé mo kí yín Balógun Ọláwálé Ọ̀yọ́ nílé ọmọ Aláàfin Òjò Pàṣẹkẹ ọmọ àti bàbá mi. Ọ̀yọ́ tóbi Olúwa ṣeun ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ adádé owó rẹ mọ́. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni àìbẹ̀rẹ̀ kí wọ́n ní ìfẹ́ oyè làpò ẹni bá dúró kí wọ́n ní ìfẹ́ gúnùgún ẹ̀bọ̀ra náà fìrú wọn ṣe ọmọ nífẹ̀ẹ́ àbúrò ẹ̀ mú kí Àbọ̀lọ́rẹ́ Akíbiṣe níjàmbù gbó omi Àbọ̀lọ́rẹ́
ó kíákíá àmọ́lẹ́rẹ́. Àwọn tìjẹ̀bú gbogbo lé mọ́ kí pátápátá. Wọ́n káwọn tàti kórì, wọ́n káwọn tó kí agbó méje. Gbogbo wọn níjẹ̀bú gbogbo mi gbogbo yìí mọ́ kí. Wọ́n káwọn tó jọ̀wọ́ níjẹ̀bú gbogbo wá sí ayé. Gbogbo yìí ẹ kú àdúró tiwa. MC Sam gbogbo ara mo fi kí iyẹ pẹ̀lú Fẹ́mi Fẹ́mi ọmọ Adébáyọ̀. MC Sam ọmọ jẹ́ bẹ́ẹ̀ MC Sam kí wọ́n náà jó fún mi. Àkàlàmàgbò Àkàlàmàgbò èyí pọ́ọ́dún jẹ́ ìwọ náà jó fún mi. MC Sam kí wọ́n náà jó fún mi. Àkàlàmàgbò Èyí pọ́ọ́dún jẹ́ ìwọ náà jó fún mi. tí bá ti lùlù fún ẹ kó jó. Ìwọ náà jó fún mi. Fẹ́mi Adébáyọ̀ jó fún mi. Fẹ́mi Adébáyọ̀ jó fún mi. Barrister lọ́yà jó fún mi. Ìwọ náà jó fún mi. Honorable jó fún kí ìwọ náà jó fún mi. Àkàlàmàgbò. Àkàlàmàgbò èyí pọ́ọ́dún jẹ́ ìwọ náà jó Fẹ́mi Adébáyọ̀ Ìlọrin ibẹ̀. Àfọ̀njá ń bẹ̀. Ìlọrin ibẹ̀ o. Àfọ̀njá ń bẹ̀. Ìlọrin ibẹ̀ o. Àfọ̀njá ń bẹ̀. Pàṣíyẹ́dé lọ́rin òwe. Pàṣíyẹ́dé lọ́rin òwa. Ìlọrin Àfọ̀njá o. Pàṣíyẹ́dé lọ́rin. Pàṣíyẹ́dé lọ́rí òye. Fẹ́mi ọmọ Adébáyọ̀. Pàṣíyẹ́dé lọ́rí òwa. Ìlọrin Àfọ̀njá o. Pàṣíyẹ́dé lọ́rí. Ẹni yìí fẹ́ràn ẹ. Yóò dáyà yóò jọ̀bọ̀ yóò jọ̀pọ̀ lọ́yẹ̀ lẹ́sẹ̀ kan jántó ni yóò máa kó lọ tẹ́rẹ́. Ẹni yìí fẹ́ràn ẹ. Yóò dáyà yóò jọ̀bọ̀ yóò jọ̀pọ̀ lọ́yẹ̀ lẹ́sẹ̀ kan jántó ni yóò Àlàsó òwe sẹ̀. igi jẹ́gẹ́dẹ́ bá mi káyé. Àṣà lórí ọ̀gbìn. Ọlọ́run mi ò bàbá ó ṣe. Mo dúpẹ́ Ọlọ́run mi ò bàbá ó ṣe. Mo tún dúpẹ́ Ọlọ́run mi ò bàbá ó ṣe. Bẹ́rù bá dúpẹ́ òré àná àgbèrè ńlá ńlá. Tọ́lá lọ́run ò fẹ́ méjì kọjá ọpẹ́. Torí mo rọwọ́ ìkà Ọlọ́run rí nínú iṣẹ́ mi. Honorable ìwọ rọwọ́ àánú Ọlọ́run rí nínú iṣẹ́. Èmi rọwọ́ ìkà Ọlọ́run bá rí nínú iṣẹ́ mi. Jíjẹ mímu ní rọrùn bá ṣe ń dúpẹ́ fọlọ́run. À ń lọ àbọ̀ ní pẹ̀sẹ̀ bá ṣe ń dúpẹ́ fọlọ́run. Àní jíjẹ mímu ní rọrùn bá ṣe ń dúpẹ́ fọlọ́run.
mórí ọlọ́run yàtú kẹ̀kẹ́ ẹjọ́ sílẹ̀ ó yà ó mórí ọlọ́run tó bá mórí ọlọ́run ó tún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yà. Òògùn ó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Àjò òkì. Ọkọ ìyàwó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Àjò òkì. Ìjọ bá fẹ́ ṣe gbéyàwó. Báwo ló ti àjò? Àní ìjọ bá fẹ́ ṣe gbéyàwó. Báwo ló ti àjò? Ìjọ bá fẹ́ sin mọ́ ìyàwó. Báwo ló ti àjò? Lẹ́ẹ̀kan sí ìjọ bá fẹ́ sin mọ́ ìyàwó. Báwo ló ti àjò? Bí ẹ mọ sáyà dìde ńlẹ̀ kó mú jọ ọ̀rọ̀ rẹ̀ ìjọge. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jòkè. Àní kí ẹ mọ sáyà dìde ńlẹ̀ kó mú jọ ọ̀rọ̀ rẹ̀ ìjọge o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jòkè. Àní kí ẹ mọ sáyà dìde ńlẹ̀ kó mú jọ ọ̀rọ̀ rẹ̀ ìjọge. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jòkè. Ọ̀dà àbájá o. Ọ̀dà àbájá o. Ọ̀dà àbájá o. Kàdé ìmújọ ẹ̀ tó kù ó ní ìbálẹ̀ pẹ́lẹ́. Kódà bọ́jà o. Kàdé ìmújọ ẹ̀ tó kù ó ní ìbálẹ̀ pẹ́lẹ́. Kódà bọ́jà o. Kàdé ìmújọ ẹ̀ tó kù ó ní ìbálẹ̀ balẹ̀ o. Kódà bọ́jà o. Wọ́n fẹjọ́ sùn fún Jóyè fẹjọ́ sùn fọ́ba. Kódà bọ́jà o. Wọ́n fẹjọ́ sùn fún Jóyè fẹjọ́ sùn fọ́ba. Kódà bọ́jà o. Akẹ́dẹ́ fẹjọ́ sùn fún Jóyè fẹjọ́ sùn fọ́ba. Kódà bọ́jà o. Bí n bá ṣe báyìí o, Àràmẹ́dá. kì í ṣe bẹ́ẹ̀. Àràmẹ́dá. Bí n bá ṣe bẹ́ẹ̀, Àràmẹ́dá. ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Onípẹ́ẹ́lí alábàjá o, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí o. Ẹni ṣe sọ̀rọ̀ mi sí. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Onípẹ́ẹ́lí alábàjá o, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí o. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Onípẹ́ẹ́lí alábàjá o, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí o. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Oníbàárà alábàájà o. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí o. Ọ̀dà àbájá o. Ọ̀dà àbájá o. Kàdé imú lóye tó kù, ó ní ìbálẹ̀ pẹ́lẹ́. Kódà bọ́jà o. Kàdé imú lóye tó kù, ó ní ìbálẹ̀ pẹ́lẹ́. Kódà bọ́jà o. Kàdé imú lóye tó kù, ó ní ìbálẹ̀ balẹ̀ o. Kódà bọ́jà o. Kàdé imú lóye tó kù, ó ní ìbálẹ̀ balẹ̀ o. Ìrèlè o, ọba Fújì ló pèlè. Ìrè wọlé ní ayégún. Ọba Fújì ló pèlè. Ọba Fújì ló pèlè. Ìrè wọlé ní ẹ̀bàjì. Ọba Fújì ló pèlè. Adé orí òkè òjò kẹyẹkẹyẹ, Àyìndé mo fẹ́ kẹ́ mọ̀. Ìrè wọlé ní ẹ̀bàjì.
ló ṣe mí kó ṣe mí àyíndé àdé olùwàyè òní fújì o. Iwájú lè rògbè o alábàárí olùwàyè mo fẹ́ kẹ́ mọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Àyìndé ewé ayò. Ewé tún méje. Ìtún lónìí rẹ̀ tún mi ṣe. Ìfà lónìí kan fà mí mọ́ra. Àyìnbínú gbogbo àtàrẹ. Gbogbo méjì ọkà bàbá. Gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu. Gbogbo ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìkọjọ́. Ìwé mi ní wọ̀n kì í dálẹ̀. Wọ́n bá lọ mẹ́lẹ́mọ́. Wọ́n á fi jó ẹlẹ́mọ́. Wọ́n bá lọ mẹ́fì. Wọ́n á fi jó ẹrùkù. Bọ́wọ́ wọn bá tẹ̀ pé. Wọ́n á fi jó aláré. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Wọ́n wá jọ ń pẹ́ mọ́. Mọ́ olóko jẹ. Wọ́n ń pa Akíntọ́lá. Akíntọ́lá ọmọ Ògún. Wọ́n ń pa Jíyọ̀dá. Ìyá ọmọ àtàrà mọ́tò. Wọ́n ń pa Jísà Fádàdé. Ọmọ bá Ìjẹ̀bú rere. Òdòdó lùkẹ́. Ajákúnlé lòdì ọ̀run. Ó bá ṣe pété yìí. Ó bá ṣe pété mi. Ó bá ṣe pété yìí. Ó bá ṣe pété wọ́. Wọ́n bá ń darí jọ wí. Àgbèrò mi kún bọ́wọ́. Ọkọ tí ṣìkìdì bá gbé. Àpètì ló máa ń gbé. Àyàn ti là yàn ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn mi. Kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn mi. Kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn mi. Kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn gbogbo wa. Kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn gbogbo wa. Kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Àyìnlé òkú jà ẹ̀rọ. Àyìnlé òkú jà ẹ̀rọ. Èyàn tí yóò bá mọ̀ mí ẹ̀wọ̀ gbọ́dọ̀ o. Àyìndé Ògún jayé ọba. Èyàn tí yóò bá mọ̀ mí ẹ̀wọ̀ gbọ́dọ̀ o. Àyìndé Ògún jayé ọba. Èyàn tí yóò bá mọ̀ mí ẹ̀wọ̀ gbọ́dọ̀ o. Àyìndé Ògún jayé ọba. Èyàn tí yóò bá mọ̀ mí ẹ̀wọ̀ gbọ́dọ̀ o. Àyìndé Ògún jayé ọba. Ìgbà abẹ́rẹ́ kò tọkọ, ìgbà ìràwọ̀ kò tó ṣù. Ọpọ́jọ́jọ́ òṣùpá ni mí, mo tún gba fìtílà lọ. Ẹni tí ò bá mọ̀ mí ẹ̀wọ̀ gbọ́dọ̀ o. Àyìndé Ògún jayé ọba. Jẹ́jẹ́jẹ́ ìgbà pẹ̀lẹ́ o, kì í ta àbọ̀rọ̀. Jẹ́jẹ́jẹ́ o, ẹ̀yà jẹ́jẹ́jẹ́ àwọ̀ pẹ̀lẹ́ o, kì í ta àbọ̀rọ̀. Èmi máa tán, kò sẹ́ni tí o mọ̀ o, kọ́lá ló máa kú. Èyí máa tọ́. Ẹni bá tọ́ ayé wá sọ ọ̀pọ̀ ọ̀la. Bọ́lá bá tún tọ́ wá tún sọ ọ̀pọ̀ ọ̀la. Ìrọ̀lá tẹ̀yẹ kí máa ń tọ́ra mi. Bí wọ́n bá ṣe sílẹ̀ lọ́mọ máa dé bá. Ṣeré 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 o. Ajíbórí ṣá. Ṣayé.
tó bá ti ṣí ẹgbà kó ti ṣí. dúró de rí òsín bẹ̀. ó jẹ́ tẹ̀lé fújì tó bá ti ṣí ẹgbà kó ti ṣí o. tó bá ti ṣí ẹgbà kó ti ṣí. àlọ́ tún ti ṣí o. fáínálẹ̀ ó jẹ́ tẹ̀lé fújì ẹ̀ mú gàdúrálẹ̀ o. ọlọ́dún ti ṣí o. fáínálẹ̀ ó jẹ́ tẹ̀lé fújì ẹ̀ mú gàdúrálẹ̀ o. àlọ́dún ti ṣí o. fáínálẹ̀ ó jẹ́ tẹ̀lé fújì ẹ̀ mú gàdúrálẹ̀ o. àbíjọ wẹ̀rẹ̀ jíjọ àbíjọ wẹ̀rẹ̀ jíjọ ẹ̀ka ni. kòkòrò àbíjọ wẹ̀rẹ̀ jíjọ dé. àbíjọ wẹ̀rẹ̀ jíjọ àbíjọ wẹ̀rẹ̀ jíjọ ẹ̀ka ni. kòkòrò àbíjọ wẹ̀rẹ̀ jíjọ dé. àkíwọ́wọ́ ọlọ́kọ̀ ilẹ̀ ọ̀nàrẹ́bù àkíwọ́wọ́ ọlọ́kọ̀ ilẹ̀ jọ̀wọ́ gbé mi lélẹ̀ jọ̀wọ́ gbé mi lélẹ̀ ilé bàbá mi o àkíwọ́wọ́ ọlọ́kọ̀ ilẹ̀ àkíwọ́wọ́ ọlọ́kọ̀ ilẹ̀ àkíwọ́wọ́ ọlọ́kọ̀ ilẹ̀ jọ̀wọ́ gbé mi lélẹ̀ jọ̀wọ́ gbé mi lélẹ̀ ilé bàbá mi o àkíwọ́wọ́ ọlọ́kọ̀ ilẹ̀. onídòdò onímọ̀ínmọ̀ín alákàrà onígúgúrú ìgbà tí yóò pa ló gbé wá kalẹ̀ o ìjà nítorí ẹ̀ka. onídòdò onímọ̀ín ṣùgbọ́n ẹ̀ alákàrà onígúgúrú ìgbà tí yóò ta ló gbé wá kalẹ̀. ọ̀bẹ̀rẹ̀ ìjà nítorí ẹ̀ka. wọ́n bẹ̀rẹ̀ ìjà nítorí ẹ̀ka o. ọ̀bẹ̀rẹ̀ ìjà nítorí ẹ̀ka. ẹ̀wà kàrà onígúgúrú àtònídòdò onímọ̀ínmọ̀ín ìgbà tí yóò ta ló gbé wá kalẹ̀ o. ọbẹ̀rẹ̀ ìjà ní àríyá làmí ṣe. àríyá làmí ṣe o. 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 ṣùgbọ́n òwìrò òde wo kàwé ọlọ́mọ ló sàlẹ̀ òwìrò òde wo. ní òwìrò lè wo. kàwé ọlọ́mọ ló sàlẹ̀ òwìrò lè wo. láàrin èmi àti MC Sam kí ló ní ìsìnkú lórí ètò ọ̀nà ló tún gbà. mo bí ìsìn kan tó pọ̀ àkọ́kọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n gbogbo fàájì Mr. Honourable yẹn ó máa ń dá mi lọ́rùn. kó bẹ́ẹ̀ jọ. tí Mr. Honourable bá ti ṣẹ́ wọ́n ṣe visa. àní kó bẹ́ẹ̀ ọ̀nà. àwọn ṣe zẹ̀zẹ̀ zúzú. àní kó bẹ́ẹ̀ ọ̀nà. ó tọ́ná bí ó tọ́ná. ó sáná jọ. gbogbo èyí tí òkú yín á máa tọ́ná ẹ máa fún lè ṣe Honourable láti ẹ̀wọ́n dáadáa. ká má dé ọ̀pẹ̀lú àwọn adébí tá a dé yìí adébí tá a lọ adébí tá a máa gbé dúró lọ́tẹ̀ yìí lórí ètò Honourable Tungba ní season 3 pẹ̀lú òkú ọlọ́ pẹ̀lú agbára àti àtìlẹyìn iléeṣẹ́ Trophy Lager pẹ̀lú agbára àti àtìlẹyìn gbogbo àwọn tó ṣiṣẹ́ lẹ́yìn kámẹ́rà pẹ̀lú agbára àti àtìlẹyìn tẹ̀ wá létẹ̀ wò tẹ̀ ẹ̀ ra ọtí wa ibi náà máa fi àdàgbà ètò season 3 rọ̀ sí tó bá di ní
ọdún tó ń bọ̀ pẹ̀lú òkú ọlọ́run. ẹ̀sìn sáà ó mà ga. àwọn alámọ̀má wá. ẹ̀yin la máa bá. ṣùgbọ́n fún ti season 3 ó jà bọ̀. burúkú ẹ̀ máa yọrù wọn ṣe. a ṣe wọ́n ní kọ̀ọ̀rọ̀ a tún ṣe wọ́n ní gbangba. ẹni máa yọnu sí wa. ẹni máa yọnu sí wa o. tó ń dùn náà lára tiwa. tó bá yọnu sí wa o. Tumba, Honorable Tumba, ẹni bá yọnu sí wa o. Ó ṣọ́jú ìyọ́nú ọlọ́run ọba, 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 ìyọ́nú ọlọ́run ọba òun ló máa rí. Ẹni bá yọnu sí wa. Tó ń tìjú ọlọ́run ọba lára tiwa. Ó dùnú ọlọ́run lára tèmi. Kò bínú iṣẹ́ ọlọ́run. Ó ṣíwájú ìyọ́nú ọlọ́run ọba. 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 Ìyọ́nú ọlọ́run ọba òun lọ́run máa rí. Kẹ́mi àánú orí gbà àdé orí ọ̀kẹ́. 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 Ìṣẹ̀lẹ̀ mi jáyé orí mi o. Àdé orí ọ̀kẹ́. Ìṣẹ̀lẹ̀ mi jáyé orí mi o. Àdé orí ọ̀kẹ́. Wàsó ìdó. Ìṣẹ̀lẹ̀ mi jáyé orí mi o. Àdé orí ọ̀kẹ́. Ọmọdé báyọ̀ iṣẹ́ ni wọ́n jáyé orí yẹ. Àdé orí ọ̀kẹ́. Àánú orí gbà. Àdé orí ọ̀kẹ́. Trọ́bì. Ayé là wájẹ o. Àdé orí ọ̀kẹ́. Ayé là wájẹ. Àdé orí ọ̀kẹ́. Ìṣẹ̀lẹ̀ ìjáyé orí mi. Àdé orí ọ̀kẹ́. Ìwọ̀n jáyé orí ẹ̀. Àdé orí ọ̀kẹ́. Ẹgbẹ́ wọ́n mi. Iṣẹ́ ni wọ́n jáyé orí ẹ̀ o. Àdé orí ọ̀kẹ́. Ìṣẹ̀lẹ̀ mi jáyé orí mi. Àdé orí ọ̀kẹ́. Àánú orí gbà. Àdé orí ọ̀kẹ́. Trọ́bì àánú là rí gbà. Àdé orí ọ̀kẹ́. Àánú là rí gbà. Àdé orí ọ̀kẹ́. Ọmọ aládé àlàáfíà. Àdé orí ọ̀kẹ́. Wàsó ìlú. Ọmọ aládé àlàáfíà. Àdé orí ọ̀kẹ́. Àìní ọmọ aládé àlàáfíà. Àdé orí ọ̀kẹ́. Ẹ̀yà kìnìún Júdà. Àdé orí ọ̀kẹ́. Ẹ̀yà kìnìún Júdà. Àdé orí ọ̀kẹ́. Gbogbo nílé Jésù.